kò sógun mọ́ ó ti tán o kò sógun ìjà láàrin Aláàfin o pẹ̀lú bàbá wa Ìgbòho. tó ẹ wò ẹ̀yin èèyàn mi nílé lóko lọ́nà lẹ́yìn òde mo kí yín o wípé ẹ káalẹ́ o ẹ mà káàárọ̀ ọdẹ ọdún bí etí tẹ́ fi ń gbọ́wọ́ mà nídìí bákan náà ojú tẹ́ sì fi rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà ẹ wà nínú gbésọ̀mù yóò ṣèbí ọmọ gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká máa dúpẹ́ ẹ jẹ́ ká máa jó ká máa yọ̀ nítorí wípé ìjà dópin ogun sì tán. Orin àwọn ìjọ kan ni wàá ní ìjà dópin ogun sì tán ìjà ti dópin o ìjà parí ìjà ti dópin gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ kí ló tún kù yín báyìí gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ èèyàn kí ilẹ̀ tún fẹ́ dá lára nítorí ogun tẹ́ ẹ gbé tí ọmọdé yẹn mọ́ kọ̀ràn kó pa á níṣẹ́ ló tún fi lókìkí sí ni. bẹ́ẹ̀ ni lọ́wọ́lọ́wọ́ báyìí Yorùbá sọ wípé tẹ́lẹ́jọ́ bá mọ ẹjọ́ ẹ̀ pé kéé pẹ́ tẹ́lẹ̀bí bá mọ̀ ẹ̀bí ẹ̀ ni kéé pẹ́ lórí ìkúnlẹ̀. mo ṣe bí gbogbo yín lẹ mọ̀ wípé ọ̀wù èyí tó ń lọ láàrin àwọn bàbá wa ìyẹn bàbá wa Aláàfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà látàrí wípé oríkì tí bàbá kira wọn tí wọ́n ní ládé wọ́n lálàáfin ládé adé aládìkún lágbàfà láàfin ibẹ̀ ni iṣu ti jáde o tó dẹ̀ jẹ́ wípé ó di nǹkan tí Aláàfin ní àrífín ńlá ẹ̀gbin gbùn ṣé mi ló ń bú báyẹn ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹnu bẹ́ẹ̀ bíjà náà ṣe ń lọ oríṣiríṣi èèyàn oríṣiríṣi àwọn kọ̀ọ̀kan ni wọ́n ń jáde táwọn náà ń sọ tiwọn kódà àwọn àgbààgbà Ọ̀yọ́ Mèsì gan sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn kan ní iléyá o a ò lè dúró mọ́ a ṣe Yorùbá nation mọ́ àwa ò ṣe Yorùbá nation Oòduà nation la fẹ́ ṣe àwa ò ṣe Oòduà nation Yorùbá nation la fẹ́ ṣe. èyí tó wá fẹ́ di wípé ìpínyà tàbí ìyapa ó fẹ́ máa dé bá ilẹ̀ Yorùbá. now ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn ayọ̀ nítorí wípé ṣé ẹ mọ̀ páwọn ò kí ń bá wọn èèrà tí ò lọ́mọ nú. ìròyìn ayọ̀ ni mo ní kí n gbédè o nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ìjà ti dópin ogun sì ti tán nítorí látàrí bàbá wọmọ Adéyẹmọ Ìgbòho ṣà bàbá ti jáde o kódà bàbá jáde tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ bàbá rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Ọọ̀ni sí bàbá wa Láàfin pé ẹ dákun Yorùbá sọ pé ọmọdé ò lè mórí jẹ kó má ra lọ́wọ́ tó túmọ̀ sí wípé tọmọdé bá ń ṣe bí ọmọdé ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní ẹ̀yin bàbá wa mọ̀nàmọ̀nà ẹ̀yin lẹ gbọ́dọ̀ bá a fi sùúrù máa fà wá tó túmọ̀ sí pé gbogbo àṣìṣe káṣìṣe tí n bá ti ṣe sí yín bàbá wa Láàfin ìyẹn bàbá wa Bímbọ́lá Ọ̀wádé pé ẹ dákun ẹ foríjì mí ẹ dáríjì mí ẹ kà mí kún pé ọmọ mi náà ni ẹ kà mí kún pé wẹ́ kò síbi tẹ́ ẹ fẹ́ tì mí sí bàbá tó túmọ̀ sí wípé ẹ dáríjì mí ẹ jẹ́ kí egbèrègbè ẹ jẹ́ kí gbèrègbè ẹ jẹ́ kí àlàáfíà kó jọba nínú ìlú kó má sí wípé ìjà yìí kó má di ohun tó máa pín wa ní orílẹ̀-èdè Yorùbá bí àpẹẹrẹ àwọn tó Oǹdó àwọn títí Oòduà ti ń pariwo irọ́ àwọn ò ń ṣe Yorùbá nation àwọn kan ti ń pariwo ó yá gbogbo ọmọ Yorùbá Aláàfin ní ká padà sílé àbá wọn ní gbogbo eléyìí ó máa ń kọ àwọn lóminú ni wípé pẹ̀lú bá a ṣe ń sáré òmìnira ṣé nǹkan kékeré làwọn fẹ́ fi ba gbogbo ẹ̀jẹ̀ tó bá wá jẹ́ bẹ́ẹ̀ bàbá wa Aláàfin ìpínlẹ̀ ti Ọ̀yọ́ ẹ dákun ẹ foríjì wẹ̀yìn bàbá wa ti tọrọ àforíjì wọn ò fi gbéraga sí kódà wọn ò fi pé èmi náà ládé ni mí ọmọ aládìkún ni mí rárá bàbá wa tún tẹ̀ pé yes tí ọmọdé bá ṣe àgbà ọmọdé ni máa ń bẹ̀bẹ̀
bí àgbà bá tún ṣe ọmọdé náà ni ó sì tún bẹ̀bẹ̀. Fún ìdí èyí bàbá ẹ dákun mo tọrọ àforíjì fún gbogbo àṣìṣe káṣìṣe èyí tí mi ò bá tí ì ṣe tàbí ọ̀rọ̀ tí mi bá tí ì sọ sí yín. Ẹ dákun ẹ foríjì mí. Ẹ rí i pé ọmọdé òun ló ń ṣe mí. Ẹ wo ibi tí mo ti sọ fún yín nìyẹn o, ìpè kí ẹ jẹ́ ká dúpẹ́ o. Ọlọ́run ọba ti ṣe kí ni? Ó ti gbàdúrà wa. Ẹ wo adúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa kábíyèsí ọ̀nìrìṣà oyè, adúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá wa láàfin àti dókítà wa olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, adúpẹ́ gidigidi lọ́wọ́ yín nítorí wípé ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ kí Yorùbá nation kó kú. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ̀ ń sáré àti gba òmìnira fún ilẹ̀ Yorùbá. Ọlọ́run á fún yín ṣe o. Bẹ́ẹ̀ ni á fún yín ṣe. Bẹ́ẹ̀ tí ó nìkan sọ ó ní bàbá mo kí yín o Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, ọmọ Adéyẹmọ akọni ilẹ̀ Oòduà, bẹ́ẹ̀ ni ọmọ aládékún. Bàbá wọ́n ní bàbá wa kábíyèsí ọ̀nìrìṣà Ọ̀jájá ti ìkejì. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa wà pẹ̀lú yín, á tún máa ró yín lágbára o. Sáà àwọn alálẹ̀ á wà pẹ̀lú yín. Adúpẹ́ o. Ẹ̀sìn ọba náà yóò sì jókòó pẹ́. Bẹ́ẹ̀ ni adúpẹ́ o nítorí tí gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ fi sùúrù tó tí ẹ ò jẹ́ kíkiní kékeré kó ya ilẹ̀ Yorùbá. Bá adúpẹ́ ṣé wá rí ọmọdé ẹmọ ti jẹ́ kó yé wa. Ó ní pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin ọmọ kóòtù oòjíire, gbogbo yín pátápátá ni mo tọrọ àforíjì lọ́wọ́ ẹ o. Yálà Oòduà ní ẹni, yálà Yorùbá nation ní ẹni, so far tó bá ṣàti jẹ́ ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá rere, bàbá ni mo tọrọ àforíjì o. Bàbá ọmọdé ẹmọ ni mo tọrọ àforíjì. Bẹ́ẹ̀ Aláàfin bàbá mo tọrọ àforíjì. Ẹ dákun o, ẹ jẹ́ kí ó lọ ikú bàbá yèyé. Bẹ́ẹ̀ ni bákan náà kábíyèsí wa náà ìyẹn ọba wa Adéyẹyè Ògúnwùsì, bàbá ẹ ṣé o nítorí àwa gan really appreciate nǹkan tẹ́ ẹ máa ń ṣe. Ẹ ò wo ti gbogbo tí Sunday Adéyẹmọ ti ṣe síbẹ̀ níṣe lẹ ṣe kí ni, síbẹ̀ lẹ tún fà wá mọ́ra. Bẹ́ẹ̀ ni o. Ẹ wo gbogbo ọmọ Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá ń bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún ló sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Làmí sọ pé a máa bẹ ọ̀rọ̀ bí ẹni bẹṣu àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láwọn ní dé ńkọ́ òun máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run ọba àbùkún orílẹ̀-èdè ni la fi ń kí yín wípé ó dàbọ̀.